ọba mi ọba alágbára ọba aláwùrábí ọba tó jẹ́ pé òun nìkan náà ni ó lágbára lórí ohun gbogbo ó lágbára lórí ayé bẹ́ẹ̀ ló lágbára lórí ọ̀run gbogbo èèyàn tó wà lókè ìpẹ̀ pátápátá ni Ọlọ́run ọba mi lágbára lórí ẹ̀ tí ó jẹ́ pé kò sí baba ńlá baba ẹnìkankan tó lè gbéná wojú Ọlọ́run òun ni àwọn Yorùbá fi bọ̀ tán fi ní ọdẹ tó ń sọ Elédùmarè orí ẹ̀gùn nírú wọn kú sí bẹ́ẹ̀ ni àwa dúpẹ́ aláyọ̀ àyàn ológo wọ Ọlọ́run ọba mi fún ọjọ́ tòní orí ètò yín ètò wa ọ̀rọ̀ tó ń lọ special náà ni a wà lọ́jọ́ tòní wọ́n ní aṣọ ọgbà là ń dá fúgbà o bójò bá ń pa nígbà míì èèyàn a máa ṣẹ̀yọ́ ara torí pé ibi tó bá káyàn wọ́n nù ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó jẹ́ lólùfẹ́ wa náà retí pé ètò nínú ayé ló yẹ kí ó wá sórí agbègbè lónìí ṣùgbọ́n ẹ mọ̀ ìgbà míì wà tó jẹ́ pé táwọn nǹkan kan bá ṣẹlẹ̀ a nílò àti dìde fún wọn ní nǹkan tó ń pè ní accurate attention ìyẹn ká fún wọn ní nǹkan tí wọ́n nílò pàápàá torí wọ́n ní omi gbóná bẹ́ẹ̀ rí òun kì í pẹ́ lẹ́nu bẹ́ẹ̀ ni ọwọ́ ìpẹ́ ní ihò àkekèé tó Ọpẹ́yẹmí Oyinwọlá lórúkọ tèmi ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà láwa yìí tàbí gbé ń dábẹ́ ẹrun dùn rọ̀ bí òwe ṣáláàfíà mo bá yín ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ jìgbàládùn ètò tòní gbogbo náà la mọ̀ bí ọ̀rọ̀ ìfẹ̀hónúhàn bó ṣe ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà àmọ́ pé kìnní ọ̀hún ó ṣe bí ẹni lágbára díẹ̀ ó ṣe bí ẹni lágbára díẹ̀ ọ̀tọ̀ ní ibi tí a fojú sí tẹ́lẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ ti ń gba ibòmíì yọ káàkiri láti ọjọ́ kìíní oṣù kẹjọ ọdún 2024 yìí láwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí í ṣe ìwọ́de tako ìṣèjọba burúkú eléyìí tí ìjọba APC eléyìí tí wọ́n ń ṣe lé wa lórí ní orílẹ̀-èdè Nàìjíríà torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà wọ́n ti rí pé ìjọba tó wà lóde yìí kò sí nǹkan kan gidi eléyìí tí wọ́n fẹ́ ṣe fún wa irọ́ lónìí irọ́ lọ́la lóríṣiríṣi òun nìkan tí à ń bá nínú ọ̀rọ̀ wọn à ṣe báyìí fún yín à ṣe léyìí à ṣe tọ̀hún ṣùgbọ́n ẹ̀yin ọ̀rẹ́yìn kò sí nǹkan gidi táà ń rí láti ọwọ́ wọn ilé yìí ó wá jẹ́ nǹkan tó jẹ́ pé gbogbo wa náà ń wò gẹ́gẹ́ bíi pé ọ̀dà ìgbà tọ́rọ̀ ti rí báyìí ẹ jẹ́ a fi ara balẹ̀ ká fi ẹ̀hónú hàn ó ṣeé ṣe kíjọba láwọn ò gbọ́ wa ṣùgbọ́n tá a bá jáde tá a bá lọ fi àwọn ẹ̀hónú wọn hàn ìjọba ó yẹ kíjọba mọ̀ pé nǹkan tá a fẹ́ rèé nǹkan tí a fẹ́ nìyí òun ló mú kí ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard láti ọjọ́ kìíní oṣù kẹjọ ọdún yìí láti ń tẹ̀lé bí ìfẹ̀hónúhàn ọ̀hún bó ṣe ń lọ àwọn ìhà tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n kọ sí ìfẹ̀hónúhàn yìí bẹ́ẹ̀ làwọn eléyìí tí iléeṣẹ́ ìjọba eléyìí táwọn náà kọ sí ọ̀rọ̀ yìí ìgbà tí àwọn èèyàn ń béèrè fún ẹ̀tọ́ wọn nínú òfin orílẹ̀-èdè Nàìjíríà nǹkan tẹ́lẹ̀ mọ̀ kó wà nínú ẹ̀ ni pé àwọn ọmọ Nàìjíríà ní ẹ̀tọ́ lábẹ́ òfin ìyẹn 1999 Constitution pé wọ́n ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti béèrè fún ẹ̀tọ́ wọn nípa ṣíṣe ìfẹ̀hónúhàn alálàáfíà eléyìí tó sì jẹ́ pé constitution yìí kò sí onídàájọ́ kankan tó bá fẹ́ gbé ìdájọ́ kalẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ó gbọ́dọ̀ tẹ̀lé òfin yìí ni ṣùgbọ́n nínú òfin yìí tí wọ́n ṣe láti ọdún 1999 yìí àánú ọmọ yìí pé ire tó ti ṣe wá ká má sọ̀rọ̀ ìdàkejì ó pọ̀ ju kìnní lọ àwọn olówó nìkan ló ń ṣègbè fún àwa tó kù díẹ̀ káàtó fún láwùjọ tí àwa dòmí àlà kò fi bẹ́ẹ̀ ṣe ojú rẹ̀ fún wa àwọn olóṣèlú wa wá ń dó lórí kìíní àtàwọn tó wà nípò agbára lórílẹ̀‐èdè jẹ́ pé ojoojúmọ́ ni wọ́n fi ń fi kìíní yan àwọn ọmọ Nàìjíríà jẹ ẹ̀yìn 1999 constitution yìí a lè ṣe ìfẹ̀hónúhàn gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ìjọba Bọ́lá Ahmed Tinubu gbé àwọn ìgbésẹ̀ kan tó jẹ́ pé gbogbo èèyàn ló ń wò pé tí Tinubu bá gbé àwọn ìgbésẹ̀ tó gbé lẹ́nu ìgbà tí ó gbọ́ pé ìfẹ̀hónúhàn tó fẹ́ wà yìí a rí i pé nǹkan ò bá da á jẹ́ pé mọ nǹkan tó ń ṣe o Tinubu àti ìṣèjọba rẹ̀ wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láìṣẹ ìgbà tí gbajúgbajà ìránṣẹ́ Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ dolóògbé ń jò ní Prophet TB Joshua tó sọ̀rọ̀ ó jẹ́ òdì mímọ̀ pé àwọn èèyàn ó ṣèfẹ̀hónúhàn lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí wàhálà bá dé lójú méjèèjì ṣùgbọ́n àwọn ìjọba ó lo agbára àjọba láti dá ìfẹ̀hónúhàn ọ̀hún dúró lẹ́yìn eléyìí nǹkan tí ó wà tẹ̀lé yóò burú yóò ju ìfẹ̀hónúhàn lọ torí pé àtijọba o àtọlọ́pàá àti sójà nǹkan tí àwọn aráàlú ó fi kojú wọn ò ní lè dúró wò tán bí èrí bí àwàdà ọ̀rọ̀ wọn ti ń rí bẹ̀bọ̀ díẹ̀díẹ̀ torí ìfẹ̀hónúhàn táyé Tinubu tó yẹ pé àwọn gangan la síwájú àwọn tó ń ṣe ìfẹ̀hónúhàn tako àwọn ìjọba tó ti ṣe kọjá lọ dípò kí bàbá wa wá kí ọ̀nà àbáyọ wà tí gbogbo nǹkan táwọn ọmọ Nàìjíríà ń béèrè wọn ni ẹ̀mọ́ sọ̀rọ̀
kí ló dé ṣé ẹ fẹ́ kí ipò tí ń tẹ dìmúnú ECOWAS ẹ fẹ́ kó ń wò pé tó ẹwẹ́ tó ń fi ṣe lórí ECOWAS tí orílẹ̀-èdè tiẹ̀ ṣe ló fẹ́ máa darí àwọn orílẹ̀-èdè míì àbí àwọn èèyàn bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn gẹ́gẹ́ bí ó ṣe ṣẹlẹ̀ lóòótọ́ kìíní kan wá ṣẹlẹ̀ ní agbègbè Maraba àwọn ìfẹ̀hónúhàn bó ṣe lọ ń bẹ̀ ní àná ọ̀pọ̀lọpọ̀ àwa ti rí ṣùgbọ́n ẹjá wo bí títí àná ṣe lọ ohun tá a fẹ́ fi sọ̀rọ̀ àgìjà lónìí gangan ni ìhà tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n kọ sí ìfẹ̀hónúhàn yìí àfàìmọ̀ kọ́rọ̀ mọ́ já sí bòmíì àfàìmọ̀ kọ́rọ̀ mọ́ padà fò gànà ṣùgbọ́n ẹjá wo bí ti Maraba bó ṣe lọ tá a bá wá ní padà láti Maraba á wá gbọ́ ọ̀rọ̀ tí tó jẹ́ pé kò tí kò dùn mọ́ ní rárá àtọ́ amójú ẹ̀rọ mi jẹ́ àgbọ́bà àwọn èèyàn ṣe sọ̀rọ̀ díẹ̀ ní fẹ́rẹ́jógí ní Maraba níbi tí wọ́n ti ṣe ìfẹ̀hónúhàn nílùú Àbújá ní Maraba ń bẹ̀ báńgbé òkè náà mò ń bọ̀ òun tí ì dé. I no gree, I no allow police pass. Police they turn back. Police they turn back, they no gree. Gbogbo Maraba òun lè rí òun nílùú Àbújá ní ọjọ́ tàná nígbà tí ìfẹ̀hónúhàn tí ó ń lọ lọ́wọ́ tó ṣe bí ẹ̀ tó fẹ́ ṣe bí ẹ̀ ń le kòkòkò díẹ̀ torí ọ̀tọ̀ ni bí a ṣe gbọ́rọ̀ ọ̀lẹ̀ ọ̀tọ̀ ni bí ìjọba wọ́n ṣe ń gbà gbé tiwọn à ń jèkuru kó tán láwo ìjìnlẹ̀ àwọn kan tó ń gbọ̀nwọ́ ẹ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ pé òfin pa aláṣẹ fún wọn pé wọ́n gbọ́dọ̀ dáàbò bo àwọn aráàlú àwọn ni wọ́n á ṣe bẹ́ẹ̀ ni wọ́n á sọra wọn di ẹkùn wọ́n sọra wọn di kóòkò wọ́n sọra wọn di àwọn tó ń da ìlú láàmú kí nìkan gbà mí lójú tì pátápátá iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ọ̀rọ̀ tẹ́ ẹ máa ń sọ lẹ́nu police is your friend gbogbo nǹkan tí a fi hàn inú fọ́nrán yìí pàápàá jùlọ pẹ̀lú ìfẹ̀hónúhàn tó wáyé yìí gbogbo ọ̀nà pátá lẹ ti fi hàn wá pé ẹ̀ ìṣọ̀rẹ́ aráàlú tẹ́ ẹ̀ bá jọ̀rẹ́ aráàlú àwọn ìgbésẹ̀ kan wà tẹ́ ẹ̀ ní gbé ṣùgbọ́n ẹ má gbàgbé o pé atakóró wọnú àdó kò lè mọ́mọ́ inú ẹ̀ wọbẹ̀ o bẹ́yìn bá jọ́lọ́pàá ọmọ inú yín kì í ṣọlọ́pàá o ìyàwó yín bẹ́ẹ̀ ń bẹ o ìyá yín ń bẹ bẹ́ẹ̀ bàbá yín náà ń bẹ àwọn mọ̀lẹ́bí yín ń bẹ gbogbo òdílé yín ò sálè jọ́lọ́pàá papọ̀ lẹ́ẹ̀kan náà torí gbogbo èèyàn kan ní òun jẹ́ ọlọ́pàá wù ṣe ṣùgbọ́n ẹ rántí pé ilé làbọ̀ sí ní oko ìjà táwọn aráàlú ń jà yìí kì í ṣèjà tara wọn nìkan o àtẹ̀yìn tẹ́ ẹjọ́ ọlọ́pàá náà ẹ̀yin náà wà lára àwọn tó ń torí ẹ̀ jà o wọ́n náà ń torí ọjà níta ní ń jà lẹ́ǹkùlé òun iléeṣẹ́ ọlọ́pàá wa gbórí ó dàbí pé wọ́n ti fẹ́ ṣe bí ẹ̀ ń kọjá òfin lórílẹ̀‐èdè Nàìjíríà àti pé ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu ó gbò ìwúrò sójú wa dáadáa nílùú Àbújá ẹni tí í ṣe kọmíṣánná ọlọ́pàá ń bẹ̀ FCTCP kọmíṣánná ọlọ́pàá nílùú Àbújá ń bẹ̀ ó ní ìwà kan tó wù ó láwọn ìgbésẹ̀ kan tó gbé kẹ́lẹ́ mọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá àṣẹ tíjọba pa fún wọn òun ni wọ́n ń tẹ̀lé wọn ò tiẹ̀ ṣe tán àti jẹ́ káwọn èèyàn fi ẹ̀tọ́ wọn hàn ẹ dákun ìgbà tẹ́yìn wá tẹ ẹ̀tọ́ àwọn èèyàn lójúmọ́lẹ̀ yìí ẹ rí i pé ẹ ń ṣe dáadáa bí àwọn afẹ̀hónúhàn wọ́n mú pátákó dání pátákó tó jẹ́ fẹ́lẹ́fẹ́lẹ́ tí wọ́n kàn kan àkọlé sí bẹ́ẹ̀ wọ́n mú páálí wọ́n kàn kàn síbẹ̀ pé nǹkan tá a fẹ́ ní ìjọba ilé ti gbóhùngbáròyé pẹ̀lú ìjọba àwarawa ilé ìta ń ṣe lọ́wọ́ ó fààyè lẹ̀ fáwọn aráàlú láti sọ pé tó ebi ń pa wá o ìyà ń jẹ wá o ẹ ṣàánú fún wa o ṣùgbọ́n èèyàn ọlọ́pàá ẹ wá sọ àwọn ọmọ Nàìjíríà pàápàá jùlọ FCT Commissioner of Police Lagos State Commissioner of Police àtàwọn Commissioner of Police kan káàkiri orílẹ̀-èdè yìí wọn ò pẹ́ ní tí ń ṣe olórí pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà òun ti rán yín níṣẹ́ gẹ́gẹ́ bí ọmọnìyàn ṣùgbọ́n ọ̀rọ̀ táwọn náà sọ gbà wọ́n sọ̀rọ̀ pé ẹni tó bá jẹ́ kinní kan ọ̀nà táwọn ó gbà ṣe é rèé gbogbo ẹni mo fi sọ́mu ni àwọn ọlọ́pàá Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní làákàyè wọn ò tó bẹ́ẹ̀ ṣe ń rò yìí ẹ̀yin náà gbọ́rọ̀ látẹnu FCT Minister Commissioner of Police kẹ́lẹ́ mọ̀ pé bóyá ìfẹ́ aráàlú ló ń bẹ lọ́kàn rẹ̀ àbí ọ̀tá aráàlú ni bóyá iléeṣẹ́ ọlọ́pàá bóyá ọ̀rọ̀ tó ń sọ police is your friend wọn are they truly our friends ṣọ́rẹ́ wa ni wọ́n lóòótọ́ àbí ọ̀tá wa ni wọ́n ṣé wọ́n fẹ́ kó dáa fún wa ṣé wọ́n fẹ́ ká àríjà jẹ àbí wọ́n fẹ́ sọ wá dẹ̀rú lábẹ́ wọn eléyìí tó tún wá burú jáì jù nú ẹ̀ ni pé ọ̀nà tí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ń gbà tẹ ẹ̀tọ́ aráàlú lójúmọ́lẹ̀ àwọn ní àgbà púpọ̀ o ẹ jẹ́ àgbọ́rọ̀
látọ̀nù kọmíṣánná ọlọ́pàá ti FCT lẹ́yìn rẹ̀ ẹ̀ tún rí tí lọ́ọ̀yà tóun náà wà lára àwọn tó ń jọ ṣe ìfẹ̀hónúhàn yìí tó ń jọ ń ṣe ń bẹ̀ òun náà ń sọ̀rọ̀ bí kàbá rojọ́ ìkàkọ́ ni ó dà ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu kọmíṣánná pólíìsì yìí kẹ́lẹ́ bá mọ́bi tí kìíní yóò padà já sí ó ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ́ kò sẹ́ni tó gọ̀ ẹni ó sì ń gbégun láyé ìgbà kan ti kú o kò sọ́gbọ̀n wọn ń dàn rè ẹ̀jẹ̀ àgbọ̀rọ̀ látẹnu FCT commissioner of police pẹ̀lú ìhà tó kọ sí ìfẹ̀hónúhàn ọ̀hún àti ìhà tí iléeṣẹ́ ọlọ́pàá kọ sáwọ̀ ọmọ Nàìjíríà tí à ń jẹ ṣẹ́rú ni wá ni ṣé àwa fi ayé tiwa sí Tinubu ni ṣé wọ́n èdè ìbò fún yàn làwọn èèyàn dé àwọn kan ti ẹ̀sọ́ débẹ̀ pé kí Tinubu wá búra pé ìbò ọmọ Nàìjíríà ló gbé wọlé sórí àlééfà ṣùgbọ́n òun ti ẹ̀mọ́ yún àṣàmọ̀ pé elected president wa Nàìjíríà tí INEC sọ fún wa nù kí wọ́n ló dé tó jẹ́ pé ìdẹ ẹ̀mọ́ mandate ara àwọn nǹkan tẹ́ torí ẹ̀ wá jáde dìbò ẹ̀ wá sọ ọ́ di nǹkan ẹ jẹ́ àgbọ̀rọ̀ látẹnu FCT commissioner torí kò kàn ó ẹni àmọ̀rí ìbáàkú aráàlú ò dìbò fún ẹ̀yin ni àyànsípò ń jọba láti wá ṣe aṣojú wa ṣùgbọ́n gbà tí commissioner bá ti ń ṣe tiẹ̀ èmi ò mọ ọgbọ́n tá a fẹ́ dá sí abójú ẹ̀rọ mi jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu ẹ̀ ká sì gbọ́rọ̀ látẹnu lọ́ọ̀yà tọ́lọ́wọ́n bá àmì fún ní ìgboyà láti lè sọ̀rọ̀ báńgbé òkè náà mò ń bọ̀ òun tí ì dé. There seems to be a misunderstanding earlier on. There is no misunderstanding. We have a court judgment on court ruling, court order on substituted service, which the barrister Deji Adeyanju is leading them, is aware of. The substituted service said that the order is that they should protest inside the stadium. And we requested that each group that will protest has to come to the police and notify the police. No group has notified the police. We only came here to see some people here, and we said, for the fact you have not notified us and you want to protest, follow the court order, which Deji Adeyanju, the barrister, is aware. The order said, protest inside the stadium. We are not stopping anybody from protesting, but look at how they are blocking the express road. And I said no, because where their right stops, where another man's own stops. Because as they are infringing into the right of way of people, is not good. They are equally trampling on other people's rights on passage. And that's why he said no, they should enter the stadium where the court has given order that they should enter inside. They should carry out their 1,000 pressmen and enter the stadium and protest. They can transmit it to 2,000 word press. I don't care. So, have you spoken with Mr. Deji Adeyanju on this? I have spoken with him. He said I should give him 3 hours for him to organize them to enter into the stadium. I'm giving him 3 hours. Okay. So, what are your plans today? I'm here. I am here. Okay. So, Dr. Ruben, Ayo, and Rufai, that is the situation. But can you ask him a question? You have any questions? Yes. Can you ask him? Can you ask him that in the event that the protesters refuse to go inside, because it's possible they may also not listen to Deji Adeyanju. He as a law enforcement officer and who is responsible for security in Abuja, what options are available to him in the case of recalcitrance on the part of the protesters? Okay, Commissioner, should the protesters refuse to go in because there is an obvious possibility of the protesters being recalcitrant, what are the options available for you? Then they are not law-abiding. It's not me that gave the ruling. It's court order. So what? If they want to breach the court order, they are breaching the court order. It's not my order. It's not the order of the Inspector General of Police. It's not the order of anybody. So what will he it's do? The order of. So what options are available? What will he do? So, if they are doing it against court order, they know they are equally disobeying. So what are the consequences? They should know the consequence. The barrister is here. You don't know the consequences? The barrister is here. He knows the consequence of disobeying court order. Okay, are you willing to tell us the consequence? I'm not willing to tell you because he knows the consequence. He that is leading them. Okay, let's invite Barrister Deji Adeyanju. He's also here with us. We understand that the police commissioner has appealed to you, has spoken to you that you should move the protesters inside, which is according to the court injunction. That's according to the police commissioner. What's your response to this? The protesters are at the stadium. Are we not in the national stadium? We are there. The court order says national stadium.
They have refused to allow us to go to Iwode Square. We say we will not confront them. What the police commissioner is saying that inside the national stadium. The court order said stadium, national stadium. That's what the court order say. Koniman die, Koniman bury him. You understand? Koniman die, Koniman is a Koniman. I'm also a Koniman. So he has spoken to you now as the commissioner of police in Abuja. Are you willing to? Are we not complying? Are we not at the stadium? Are we at Iwode Square? Okay, but if he He's my big brother. If he insists that you should move into the national stadium, Then they have to carry us in. I've gone to speak as a lawyer. I've advised the protesters. I said, listen, if no matter how uncomfortable you are with a positive court order, whether it is interim, interlocutory, or perpetual, you must try to comply. The law must see you taking steps to comply. You can see that people kept it, but protesters called me as early as 5 a.m. this morning and said they're going to stop the Iwode Square. And I advised them that they should not go there. That they should not go to the Iwode Square, because if they do that, they'll be disobeying the court order. okay. You understand? So, we spoke to the police commissioner earlier on about the options of you refusing to move inside the stadium, and he said you are aware of the consequences. So are you prepared for the consequences, and what do you think would be the consequences of you not moving into the main bowl of the national stadium? very simple answer. Simple answer. You see, because we're in the stadium, we are within the ambit of the law, complying with the positive order of the court. Because we're in the vicinity of the national stadium. Do you understand? We are not in the three-arm zone. That is why, you see, my appeal before the CP came, you see how peaceful and serene the place was. But with the CP's presence, the atmosphere is charged. So my appeal to my big brother is that you should not take steps that will make the protest degenerate. It's an appeal. You understand? Thank God that he's somebody that I respect, and he has a lot of respect and regard for me. So the idea of me coming here is that I will keep appealing to the protesters, and I will keep appealing to the authorities, because without this synergy, the country cannot work, and this protest will not be as peaceful as we want it. So let me further appeal to the CP, who is my brother, that he should de-escalate the situation. Do you understand? Okay. He's a conflict manager. Okay. We're still talking about consequences here, Yeah. and the police commissioner felt so sure that you know the consequence of disagreeing with him on this issue. Okay, where are we? Are we not at the National Stadium? We are at the National Stadium. That's why I have spoken about the issue of Koniman die, Koniman bury him. Obviously, you don't want to talk about the consequence of moving Which into consequence? the Because we're in the National Stadium. Okay, but now, talking about consequences. And you know that I've actually not seen the order. I've not seen the order. All I have seen are news reports. And because I'm a lawyer, I must, whether the order is genuine or not, I must advise the protesters to comply. Okay. Finally, the federal government has called for constructive engagement with the government and the mass and the protesters. Are you considering having such a constructive engagement? Believe me, today, if the federal government, if the president bring back fuel subsidy, we will be hailing him here. Yes. We will be hailing the see all these people that are pushing the president. They did not win election. They don't have the mandate of the people. It is the president that has the mandate of the people of the Federal Republic of Nigeria. The ministers don't have the mandate. The aides don't have the mandate. CP, my brother, does not have the mandate. It is the president that has the mandate. So whatever the president does in the best interest of Nigeria, it is the president that benefits. We need to wrap up now. We'll come back to you later. Talking about the mandate, he's a lawyer and also the lead convener of this protest. And you have seen that there are clear demands which involves reversal of the fuel subsidy issue, the fuel subsidy situation. Ẹ̀rí bí kọmíṣánná ọlọ́pàá bó ṣe bínú kú ò níbi tó ti ń sọ̀rọ̀ yóò túmọ̀ sí pé nǹkan tó fẹ́ ṣe òǹbẹ̀ nínú ẹ̀ ẹ wá wo ìkíní kan tó wáyé pé ó wá ṣe mí ó kọ mí lóminú púpọ̀ òun ní ọ̀rọ̀ tí orientation táwọn ọlọ́pàá fúnra wọn ìyẹn ọ̀rọ̀ tó ìyànjú tó ń fúnra wọn pé ìbọn tó wà lọ́wọ́ wọn
ìbọn tó yẹ kó fi protect aráàlú ọlọ́pàá ń sọ pé káwọn àwọn mọ̀ fi ara àwọn làwọn fẹ́ fi protect tó pé torí pé ẹnìkan táwọn bá kófin ìfín pé nìkan fẹ́ pa àwọn ta ló fẹ́ pa yín ṣẹ́ni tó gbé plákáàdì dání ṣóun ló fẹ́ wá pa yín ni ìgbà mo gbọ́ kí inú mi bàjẹ́ torí tí ìbá ṣe torí ayélujára àṣírí eléyìí ò ní túta ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà pẹ̀lú mi lórí ètò ẹ ní àǹfààní àti pè wọlé o gẹ́gẹ́ bá a ṣe ń ṣe lórí ètò yìí tàbí ẹ fún àtẹ̀jíṣẹ́ ẹ máa fi ṣọwọ́ ẹ máa ṣí ààrẹ bẹ́ẹ̀ nìkẹ́ ẹ̀jẹ̀ ó dọ́dọ̀ gbọ́ àwọn tó yẹ kó dé ṣe rí bó ṣe ń lọ yìí ẹ gbọ́ ọ̀rọ̀ tí iléeṣẹ́ advice táwọn ọlọ́pàá gan fún ọlọ́pàá ara wọn ó ṣe ní bákanbákan ìbọn tó wà lọ́wọ́ ọlọ́pàá báyìí kò sí fún láti dáàbò gbogbo aráàlú mọ́ ara wọn nìkan ló wà fún láti dáàbò bò nípasẹ̀ pípa ẹlòmíì wọ́n ń bá fura pé ẹ̀mí tiẹ̀ wà in danger yìnbọn pa ẹni tó bá ti ń bọ̀ torí tó bá ti pàwọ́ tán wo ní símọ́ ìyẹn àwọn ọlọ́pàá ló ń sọ bẹ́ẹ̀ fúnra wọn ẹni tẹ́yìn yìnbọn pa òun èèyàn kan ló bi ó jábọ́ látọ̀run àbí tẹ́ bá ti pa òun tóun ó tún dìde padà ẹ̀jẹ̀ á máa fi ìbẹ̀rù ọlọ́run ṣe gbogbo kí ní èkó mọ́ bá dà káwọn ọmọ Nàìjíríà lè mọ ibi tí a kọjú sí ká lè mọrú àwọn tó ń sìn ìjọba lé wa lórí ká lè mọrú àwọn ẹ̀ṣọ́ aláàbò tá a ní òun la ṣe gbétò yìí kalẹ̀ fún tọjọ́ tòní amójú ẹ̀rọ mi advice eléyìí tí àwọn ọlọ́pàá ń fúnra wọn òun lórí pé ẹ̀ẹ́dẹ̀ bá ní kinní kan ẹ̀yìnbọn ẹ̀ṣẹ̀gbá ẹ̀ṣàwó dákùnbàǹgbé òkè náà jáwọn ọmọ Nàìjíríà náà ò fi ti ara wọn gbọ́ dáadáa kẹ́ ẹ gbọ́rú advice tí ọlọ́pàá ń fúnra wọn Ifehonuhan yìí èní ló pé ọjọ́ kẹta o òní báyìí ló ti ń pé ọjọ́ kẹta tó yẹ pé ó sì ń lọ wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́ kẹ́yìn náà wá wò ó bóyá àwọn ẹ̀mí tó ti bọ́ lẹ́nu ọjọ́ kìíní sí ọjọ́ kẹta yìí kẹwé ipa tí iléeṣẹ́ ọlọ́pàá kó ọlọ́pàá tó yẹ kó dáàbò bo àwọn èèyàn ẹwà advice tó ń fúnra wọn kó tó di kó bẹ̀rẹ̀ sí í pa àwọn èèyàn gbàǹgbé òkè náà jáwọn ọmọ Nàìjíríà jẹ́ káwọn náà gbọ́ mò ń bọ̀ wọn ò tí ì dé. You understand? Don't fear what will come out after it. Just satisfy your conscience that they are using that rifle judiciously. They are using that rifle to save yourself from being killed. What happens next, nobody will know. Just forget about it. Ask first. When you ask first. Because if you allow yourself to be killed, you are gone. Forever. Don't be afraid of anything. Don't fall victim. Don't panic. And I've said it, in every situation, be calm. It's only when you are calm you can be calculated. If you are not calm, you take hasty decisions. In the heat of, this kind of situation, they will provoke you. Somebody will even come and be doing stick like this. They will be waving stick like this in your face. Be calm. Because you have to justify when to use your firearm. If you know their threat, their action does not endanger your life, don't use firearms. You must prove that their action, your life is being endangered by the action of the protester before you can use your firearm. Am I talking? Yes, sir. So please. This is the time to exhibit our professional skills. This is the time to exhibit what you have learned in mobile training schools. This is the time to justify the money the federal government is paying as your salary. To defend members of the public. So I've made that some of you don't take, please. Don't collect water to drink from any protesters. Don't collect bottled water. Don't collect food from anybody. Manage what you have for this period. Is that clear? So I've made myself clear. The ball is in your court. Despite all this thing we have said, you have the largest discretion to do. Because when you get to where the action is happening, some of the things you are taught in the mobile college. Of course, they will be useful, but you have your discretion to do. You understand? Within few seconds. náà ti gbọ́ irú ìdánilẹ́kọ̀ọ́ táwọn ọlọ́pàá ń fúnra wọn lórí aráàlú police is your friend o àwọn tẹ́ ń pè ní ọ̀rẹ́ aráàlú nù
ibi ìwọ́de tó wá burú jáde àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ ọ̀nà ti sọ pé ìṣèjọba Buhari gan wá dàbí ẹni kó fẹ́ẹ́ da ju ti Bọ́lá Ahmed Tinubu lọ torí àmọ́rú ìṣèjọba eléyìí tí Tinubu wá gbé kalẹ̀ tó jẹ́ pé títí ẹ̀ wá dàbí ẹni pé ìtànjẹ ojoojúmọ́ nǹkan kan ṣẹlẹ̀ ní nǹkan bí ọdún 9 sẹ́yìn tí Tinubu gbé ẹgbẹ́ òṣèlú APC wọlé tí Buhari wà ń bẹ̀ Tinubu bọ́ta pé àwọn ò tí ì lòjọ ọdún 2 lọ àwọn kan tó lò bí ọdún 16 àwọn náà bà nǹkan jẹ́ fáwọn láàyè ọdún 2 nígbà náà kẹwàá rò papọ̀ mọ́ ọdún kan tóun ti lò ń sìn pẹ̀lú ọdún 8 táwọn tó lọ ti lọ Tinubu yìí sì tún jáde wá pé òun o ẹ sì ṣe sùúrù fóun sùúrù ọdún mélòó sùúrù orílẹ̀-èdè tó bàjẹ́ tẹ̀ lè fi odidi ọdún bí ọdún 9 àbí 10 tẹ̀ lè fi rí túnṣe ẹ jẹ́ àgbọ̀n nǹkan tí Tinubu sọ ní nǹkan bí ọdún 9 sẹ́yìn lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí nígbà tó yẹ pé gbé òṣèlú ẹ̀ ló wà ń bẹ̀ tó wá ní nǹkan ti bàjẹ́ látẹ̀yìn wọ́ta ló bàjẹ́ amójú ẹ̀rọ mi jẹ́ agbóhun tí Tinubu sọ náà mò ń bọ̀ òun tí ì dé akówádé ètò ní dáadáa ni ẹ fi ara balẹ̀ gbádùn ẹ̀ bá ń gbé òkè náà mò ń bọ̀ òun tí ì dé. Listen to that promise compared to 60 years that they took over that they could have made the changes. Yes, they are working on the electricity. Without electricity, there could be no industrialization and explosion of employment opportunity for our people. I remain in the party because we will retool this party. We will retool this government. A damage of over 60 years and 60 years of misgovernance cannot be turned around overnight. Let's hang on to hope. There's nothing more effective that can drive you, better than hope and belief. ẹ̀rọ̀hún náà báwọn Tinubu náà tó ń sọ̀rọ̀ pé ìjọba o ìgbàṣàwò kòkó bábà àsásùn odidi ọdún 9 gbáko sẹ́yìn òun là àrójútù wọn o àbẹ́yìn náà ò rí òun là àrójútù wọn o òun gbọ́ ẹ̀rí bó ṣe rí lẹ́nu ìgbà tí ìwọ́de ìfẹ̀hónúhàn bẹ̀rẹ̀ yìí èèyàn 27 làwọn tẹ́mi wọn ti bá ṣẹlẹ̀ ọ̀hún lọ ọlọ́pàá ò bá àyàn ṣeré rárá níwòye àná ikọ̀ iléeṣẹ́ amóhùnmáwòrán a wà ní agbègbè Ọjọ́ta nílùú Èkó àti gbogbo àwọn agbègbè ibi tí ìfẹ̀hónúhàn ti ń wáyé pẹ̀lú ìbọn lójú méjèèjì àti oríṣiríṣi ìdúró wámúwámú àwọn ọlọ́pàá tẹ́tí mọ̀ pé ojú nọ́kọ́ ni ewùrà òun gbogbo àwọn afẹ̀hónúhàn pátápátá wọn ò lè fẹ̀hónú wọn hàn mọ́ níṣẹ́ wọn padà lé ẹ dákun ṣẹlẹ̀ yóò wá burú jáì ṣẹlẹ̀ yóò burú jáì lẹ́yìn ìgbà tó tún kọ́ àwọn èèyàn jẹ tán ẹ̀wọ̀n ní ìjọba ń pariwo ẹ̀wọ̀n àìjá kìkìní ìmọ̀ yín lọ́wọ́ o wọ́n ṣe kìíní kan mọ́ yín lọ́wọ́ o torí pé wọn ò fẹ́ kí ìfẹ̀hónúhàn wáyé wọ́n mọ̀ pé àwọn jẹ̀bi wọ́n mọ̀ pé bí yìí nǹkan tára ló ń pariwo òótọ́ ọ̀rọ̀ ni kì í ṣe rọ́ọ̀kù sí rọ́ńbẹ̀ wọ́n á bẹ̀rẹ̀ sí lọ wá ọ̀nà àti fún àwọn kan lówó pẹ̀tò táwọn kan bá ti ń ṣèfẹ̀hónúhàn o ẹ̀yìn jáde ẹ wá sọ̀rọ̀ tako ìwọ̀n ó gbà mí lójútì pé àwọn kan sì tún ń bẹ ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú àwọn ọ̀dọ́ wa tó jẹ́ pé ó ṣe bí ẹni pé ọpọlọ wọn ó dọ̀bálẹ̀ tọpọlọ wọn ò bá dọ̀bálẹ̀ èló ló ṣèlú fẹ́ fún yín tó tó ọjọ́ ọ̀la ẹ̀yin àtàwọn ọmọ yín ẹ̀yin àti mọ̀lẹ́bí yín pẹ̀lú èló ni ẹ jẹ́ àgbọ̀rọ̀ látẹnu àwọn anti-protesters yìí tó yẹ pé àwọn làwọn ò fọwọ́ sí ìwọ́de àti ìbéèrè táwọn èèyàn ń béèrè ẹ jẹ́ àgbọ̀rọ̀ látẹnu wọn oríṣìí méjì ni wọ́n ṣùgbọ́n ẹ jẹ́ àgbọ̀rọ̀ látẹnu wọn fáwọn kan lẹ́gbẹ̀rún 5 àwọn sọ tiwọn àwọn àkọ́kọ́ tó tẹ̀ kọ́ sọ̀rọ̀ àwọn ò tiẹ̀ sọ pé iye báyìí wọ́n fáwọn ṣùgbọ́n àwọn kejì wọ́n sọ pé ẹgbẹ̀rún 5 ni wọ́n fún àwọn láti wá da ìwọ́de rú àbẹ́yìn náà rí nǹkan báwọn gbogbo ẹ̀ náà la kó wáde tòní pẹ̀lú ẹ́fídẹ́ǹsì ni báńgbé òkè àmójú ẹ̀rọ mi jẹ́ àgbọ̀rọ̀ látẹnu àwọn tó tún gbẹ̀yìn àwọn ọ̀dọ́ ba làálàá àwọn ọ̀dọ́ jẹ́ báńgbé òkè náà mò ń bọ̀ òun tí ì dé. Idris Abdulkarim, we sang Nigeria Jagajaga as of 1999. The problem did not start from this administration. And if we want to be realistic with ourselves, you people will understand that the policy Bola Ahmed Tinubu is bringing, it might not be of our favor today, but it will be a brighter future for us. So we should not accept or allow any politician to manipulate our mindset to do what we know is against the law. The government cannot disenfranchise us from attaining our civil rights, but let us be mindful of how we do it. Because your motive is different from others. A lot of them are somewhere. They just want the gathering to be more populated than this, so that they will start perpetrating evil, and we don't want that. We suffered a lot. The majority of Lagos State property were destroyed. Even during the EndSARS, forensic hospital was burnt down.
TVC was burned down. That was why even autopsy, the only autopsy hospital that is in Nigeria is in Lagos State. They burnt it down. But if you say you dey hungry, why you can't say no protest? It's because of the 5,000. It's because of the 5,000 naira they give to us this morning. Yes. That's the reason why we come out. To say no protest. To say no, it's not in our mind to say no protest. Yes. So who be the person who mobilize them? We don't know them. They come with 3 vehicles this morning in our area, telling us to follow them. They will give us 5,000. We should say no to protest. But we are not in support of that because we are hungry for love. Where be that? This hardship is in Asoko. Asoko. Okay. What's the name? My name is Osaimano. Osaimano. From Benue State. From Benue. Which work do you do? I do plumbing work. Okay. And I'm Anthony from Anambra State. Okay. I'm a scaffolder. But today, you dey with those who no want protest. That is the reason why you can see I'm playing. I'm not putting that placard. What do you call it? Placard, the cardboard. The cardboard, yes. I'm not holding it on hand. Okay. It's because of I'm too. I don't need it. I will never hold that. náà lẹ ti gbọ́ òun ṣe ti àwọn kan ní ẹ ṣe báwo lẹ ṣe mọ̀ báwo lè ṣe dá yín lójú òun náà lẹ ti rí òun ẹ̀rí máa jẹ́ mi ìsónù àbí kí ni ìjọba gbogbo eléyìí ìjọba ẹ̀ ní ìdí ìyún túmọ̀ sí pé ẹ̀ ṣe tán àti yípadà nù o ìgbàlẹ̀ mọ́ lóòrọ̀ tòní tí mo rí ìròyìn kan eléyìí tó bóde pé wọ́n ní WhatsApp táwọn ìmọ̀ Nàìjíríà ń lò tí wọ́n fi ń bára wọn sọ̀rọ̀ pé ìjọba ní wọ́n yàn àwọn ọmọ Nàìjíríà jẹ àwọn ò fẹ́ wọn mọ́ àwọn fẹ́ kún wọn mọ́ lọ ẹ dákun ṣé gbogbo ìgbésẹ̀ tíjọba yìí ń gbé ó ń ṣe mí bákan bákan ṣé wọ́n sì mọ̀ ibi tó kàn báyìí torí ọ̀dà ẹ̀yìn ẹgbọ́rọ̀ tí Tinubu sọ tí Tinubu ń bèèrè lọ́wọ́ òṣìṣẹ́ ọmọlẹ̀ pé are we doing it well ẹ dákun ṣe bí èmi ló kàn sọ pé òun ti mọ gbogbo ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni kí odidi ààrẹ máa bèèrè lọ́wọ́ òṣìṣẹ́ ọmọlẹ̀ pé are we doing it well ẹ̀dẹ̀ láwọn ń ṣe dáadáa bàbá náà ti ń jókòó ṣé ẹ̀ ń ṣe dáadáa ṣé ẹ̀ ń ṣe dáadáa ẹ̀yin lẹ́ẹ̀gbà kó sọ bẹ́ẹ̀ ààrẹ sọ bẹ́ẹ̀ ó bí òṣìṣẹ́ ọmọlẹ̀ Adams òṣìṣẹ́ ọmọlẹ̀ pé ṣé báwọn ṣe ń ṣèjọba yìí ṣe bó dáa bẹ́ẹ̀ bí yà ṣe ń jà ọmọ Nàìjíríà yìí ṣé ò dáa lóòótọ́ ni bí gbogbo nǹkan ṣe wọ́n gógó lórílẹ̀‐èdè yìí ṣé ò dáa ni gbówó ilé ẹ̀kọ́ ṣe gbówó lórí ṣé ò dáa ni báwọn akẹ́kọ̀ọ́ ṣe ń ka ìwé jáde tí wọn ò níṣẹ́ ṣe ṣé ò dáa ni àbí lọ́dọ̀ tí wọn ó dáa torí wọn ò ràn yín wọn ò ràn wá oyún wèrè ni kò ná wọn kólóbó àfikọ́ lọ́wọ́n bá ní ó ṣàánú fún wa káwa náà wà mọ̀ nǹkan tá à ń ṣe káwà nínú ìṣọ̀kan káwà nínú ìfẹ́ kájọ fi ẹnu kò síbì kan pé tó báyìí làfẹ́ àwọn kan tí ìbá ṣe pé bóyá Ọlọ́run ààrẹ ẹ̀sì ẹ̀mí àwọn eléyìí ẹ̀ẹ́kàn gbọ́ pé wọ́n ní àwọn kan ti hijack protest kìíní kan ṣe gbá ẹ̀mí mọ̀ pọ́wọ́ ìjọba náà ló wà ń bẹ̀ ẹ gbọ́dọ̀ lẹ́nu Tinubu tó ń bi òṣìṣẹ́ ọmọlẹ̀ pé are we doing it well àmójú ẹ̀rọ jáwọn ọmọ Nàìjíríà ó rí ibi Tinubu ti ń béèrè lọ́wọ́ òṣìṣẹ́ ọmọlẹ̀ àti ìdáhùn tí òṣìṣẹ́ ọmọlẹ̀ eléyìí tó fún Tinubu padà bá ń gbé òkè náà mọ̀ ń bọ̀ òun tí ì dé. Adam, are we doing well? Very well. Are you sure? We are grateful. We are good to go. Thank you very much. Ṣé iná ọgbọ́n bá wọn? Are we doing well? You sure? Ó sì láwọn ṣé wọn ò ṣe wá ṣe dáadáa lóòótọ́ ṣe ti ríbi tí wọ́n ti ń jókòó tí wọ́n ti ń tanra wọn oúnjẹ tí wọ́n ti ń fìyà jẹ gbogbo ọmọ Nàìjíríà. Ẹ̀yin náà rí ìjókòó wọn bẹ̀. Ẹ ní àǹfààní láti fi èròǹgbà àti ẹ láǹfààní láti fi ṣọwọ́ ẹ fi ṣọwọ́ lórí ètò fún ti àkókò yìí ẹ jẹ́ àmọ́ kí lè èròǹgbà àti pẹ̀lú bí kí ní ọ̀hún ṣe ń lọ yìí bá a ṣe ń sọ̀rọ̀ yìí ìwọ́de yìí kò sí àrídájú pé yóò yọrí ibì kan tó dà o kò tí ì sáàrídájú o torí gbogbo ẹ̀ ni wọ́n ti ń fi ọgbọ́n dàrú àwọn tó ti di pé wọ́n ń pààyàn táwọn èèyàn ń kú kíta lókù tó fẹ́ tún kẹ́mi tòun bọ́ ẹni bá lo ogun tó bọ̀ òun ló lè ròyìn ogun ṣùgbọ́n ni ó bá kú ogun kọ́ ó ti bógun lọ́nà àbí ẹ wò ó ní àgbà òkọ́lọ́hún ṣàánú fún wa kọmíṣánná ọlọ́pàá ìlú Èkó òun náà gbéra lọ síbi ìfẹ̀hónúhàn bó ṣe ń lọ nílùú Èkó lọ́wọ́lọ́wọ́ ó sọ àwọn ọ̀rọ̀ kan bẹ̀ àwọn èèyàn sọ ẹ̀hónú ọkàn tiwọn náà
ẹ jẹ́ á wo reaction àwọn aráàlú ìgbà kọmíṣánná ọlọ́pàá tó dé sí àárín àwọn olùfẹ̀hónúhàn ní ìlú Èkó. Amójú ẹ̀rọ mi jẹ́ àdélùú Èkó lọ́wọ́ kan pàápàá ká gbọ́ bí kọmíṣánná ṣe àdírẹ́sì àwọn èèyàn. Bá ń gbé òkè náà wọ́n ń bọ̀ náà sẹ̀ wọn ò tí ì dé. Kọmíṣánná àgbẹ̀wò kò tí ṣe ń kọrin pẹ̀lú ohun àárò pé ẹ̀tọ́ wa ní kinní yìí ẹ dákun nítorí Ọlọ́run ẹ má tójú wa yàn wá lẹ́bọ̀ ẹ má tójú wa yàn wá lẹ́bọ̀ tí ìsàwà ráìtì wa nìyí ẹ̀tọ́ wa ni ẹ fún wa ní nǹkan tó tọ́ sí wa èyí náà ẹ wo nǹkan tí wọ́n tún gbé jáde lówùúrọ̀ tòní tí ìjọba tún lọ ń bá àwọn tó ní WhatsApp jà ẹ dákun sí WhatsApp nìṣòro tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ni àbí tọ́rọ̀ ò bá yé wọn mọ́ ẹ̀ sì gbéjọba fáwọn tó mọ̀ wọ́n tó mọ̀ ń pa ẹ̀ dáadáa kó àwọn lọ bá wa ṣèjọba ń bẹ̀ ẹfẹ̀tẹ̀lẹ̀ lọ ń palàpálàpá ọ̀dà ẹ̀yìn náà ẹ wá máa wo ìgbésẹ̀ Tinubu àti àwọn kan àtàwọn gómìnà kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu àtàwọn gómìnà kan ti fi èrò ọkàn wọn hàn lórí ìwọ́de ebi ń pa wá lè tó lọ lọ́wọ́ ní Nàìjíríà. Ọ̀kan nínú àwọn agbẹnusọ ààrẹ Malam Abdulaziz ṣàlàyé fún oníròyìn pé ààrẹ Bọ́lá Tinubu kòrò ojú sí bí àwọn èèyàn kan ṣe ń ṣe ìwọ́de tó ń di rògbòdìyàn ní àwọn ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè yìí. Títa ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀, olè jíjà, dídáná sun dúkìá àtàwọn ìwà àìtọ́ eléyìí tó ń wá ilé ìwọ́de tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí kò dùn mọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú. ṣé ẹ̀ ń gbọ́ o ìjọba mọ̀ pé ẹ̀tọ́ aráàlú ni láti fi ẹ̀hónú hàn ṣùgbọ́n kò sí ìjọba tó fara mọ́ jàgídíjàgan bíi eléyìí. Malam Abdulaziz tẹ̀síwájú pé ìjọba Nàìjíríà kò tiẹ̀ mọ àwọn tó gbé ìwọ́de yìí kalẹ̀. Ó ní ó ṣeé ṣe kí wọ́n jẹ́ àjèjì tí ẹnikẹ́ni kò lè tọ́ka sí ibi tí wọ́n ti wá. Ẹ dákun ẹ máa gbọ́dọ̀ gáàsì wọ́ọ̀dì jù bẹ́ẹ̀ lọ èmi ò rò pé nǹkan kan lè jáde lórí ọ̀rọ̀ yìí o. Èyí ló ní ó fi ìṣòro fún ìjọba láti bá àwọn èèyàn sọ̀rọ̀. A ò rí ẹnìkankan àfi àwọn tí wọ́n wá sójú pópó nígbàtí a sì lè rí ẹnikẹ́ni tọ́ka sí pé ó wà nídìí ìṣẹ̀lẹ̀ yìí. Báwo la ṣe fẹ́ bá àwọn ẹni tọ́rọ̀ ọ̀hún kàn sọ̀rọ̀? Bẹ́ẹ̀ ni agbẹnusọ ààrẹ bó ṣe wí ń tiẹ̀ nù. Ó fi kún un pé ìṣàkóso Bọ́lá Ahmed Tinubu kò jókòó lásán ó ní gbogbo ọ̀nà tí nǹkan yóò fi dẹrùn fún aráàlú níjọba ń wá ṣùgbọ́n ó bani lọ́kàn jẹ́ pé àwọn kan ti sọ ìwọ́de yìí di ìjà ìgboro àti olè jíjà. Ṣẹ́yìn náà gbọ́rọ̀. Ìgbà tí Ọbaṣẹ́kì ti ìpínlẹ̀ Edo náà sọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Edo Godswill Ọbaṣẹ́kì tí ní òun yóò jíṣẹ́ àwọn olólùfẹ́ àti afẹ̀hónúhàn òun fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọbaṣẹ́kì òun sọ̀rọ̀ yìí lásìkò tó ń bá àwọn olùwọ́de sọ̀rọ̀ ní agbègbè Ring Road nílùú Benin ní ọjọ́bọ̀ ọjọ́ àkọ́kọ́ oṣù kẹjọ ọdún 2024 yìí. Gómìnà Edo sọ pé òun mọ̀ pé ìyà ń jẹ àwọn èèyàn ìpínlẹ̀ náà àti àwọn ọmọ Nàìjíríà lápapọ̀ ṣùgbọ́n ààrẹ lòun ò mọ̀. Àbí gẹ́gẹ́ bí gómìnà yìí mo mọ̀ pé inú yín ò dùn, ebi ń pa yín, mo fẹ́ kí ẹ mọ̀ pé mo máa gbé ohun tẹ́ ẹ sọ yìí máa gbé lọ sí Àbújá. Ẹni kí ààrẹ dín owó epo kù. Ṣáàrẹ̀ ò gbọ́ eléyìí ní gbogbo ariwo táwọn èèyàn ń pa táàrẹ̀ ń sọ pé àwọn ò tiẹ̀ mọ̀ àwọn ò lọ́rọ̀ táwọn fẹ́ bá ẹnikẹ́ni sọ torí àwọn ò mọ àwọn tó gbé kìnní lẹ̀. Àbí Ọlọ́run àjíṣẹ́ ẹni àwọn olórí ẹgbẹ́ wọn mú kí oúnjẹ wọn gógó. Ẹ jẹ́ kí n mọ àwọn tí ó ń dààmú yín nínú wọn. Ìjọba máa gbé wọn. A sì rí dájú pé oúnjẹ wálẹ̀. A máa tún àwọn agbèrò ká. Ara àwọn nǹkan táwọn èèyàn ń bèèrè nínú gbàtẹ́ ìbá fáwọn èèyàn ṣe pòlítíkù tọ̀ọ̀gì tán wọ́n á bẹ̀rẹ̀ sí í dà àwọn òṣìṣẹ́ láàmú. Àwọn máa tún àwọn agbèrò ká o. Ẹni ká tún ọ̀nà ìjọba àpapọ̀ ṣe ká sì di owó iná kù. Mo máa lọ sọ ìyẹn fún ìjọba ní Àbújá.
wọ́n máa dín owó iléèwé kù nípínlẹ̀ Ẹdó. Mi ò nílò ìjọba àpapọ̀ láti ṣe léyìí, ṣùgbọ́n bó ti wù kó rí, Ọbaṣẹ́kì ní òun yóò fi ẹ̀dùn ọkàn àwọn èèyàn tó ń wọ́de náà lọ ààrẹ Nàìjíríà tó ń darí gbogbo ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí. Ó ní kí wọ́n má jẹ́ kí àwọn ọmọ gànfẹ́ gba ìwọ́de náà mọ́ wọn lọ́wọ́, kí wọ́n sì má dáná sun dúkìá ìjọba kankan. Gómìnà ìpínlẹ̀ Kánò náà sọ̀rọ̀ ṣáájú ìwọ́de tó padà di wàhálà nípínlẹ̀ Kánò. Gómìnà Abba Yusuf pe ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ níbi tó ti kìlọ̀ nípa ìwọ́de ọ̀hún. Kí ló kìlọ̀ fún? Sáwọn ò ní ráìtì àti sóyigi lẹ́ni. Gómìnà Yusuf ṣàlàyé pé òun faramọ́ ìwọ́de alálàáfíà tí aráàlú yóò fi sọ ẹ̀dùn ọkàn wọn lórí oúnjẹ, owó iná àti ọ̀wọ́n gógó, ọ̀nà tí kò dáa tó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní ṣùgbọ́n àwọn wo tó fẹ́ lo ìwọ́de ọ̀hún kó má bàa di ohun tí àwọn jàǹdùkú yóò gbà mọ́ wọn lọ́wọ́. Nígbà tí ọ̀rọ̀ náà padà bẹ́yìn yọ ní Kánò tí ìwọ́de sì di rògbòdìyàn àti olè jíjà, gómìnà Abba Yusuf sọ pé ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀bù, ọkọ̀ bọ́ọ̀sì, ibùdó ìjọba ni wọ́n ti bàjẹ́, wọ́n sì tún ṣe ọ̀pọ̀ aráàlú léṣe dáadáa. Gómìnà wa kéde kí onílé kó gbélé fún wákàtí 24 lẹ́yìn rògbòdìyàn náà. Gómìnà ìpínlẹ̀ Èkó náà òun náà gbẹ́yìn, òun náà sọ tiẹ̀. Babájídé Sanwó-Olú òun náà kìlọ̀ síwájú ìwọ́de, ó ní kí àwọn aráàlú má jẹ́ kí ohun tó ṣẹlẹ̀ lásìkò EndSARS kó tún ṣẹlẹ̀ lásìkò yìí. Ẹ dákun, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí àwọn gómìnà yìí ń sọ, eléyìí tèmi rí tó jẹ́ olóòótọ́ nù wọn tó sì sọ̀rọ̀ síbi táráàlú fẹ́ gbọ́, òun ni gómìnà ìpínlẹ̀ Ẹdó. Gómìnà ìpínlẹ̀ Ẹdó ó ṣe láàánú, ó sì yàtọ̀ lẹ́nu pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń sọ pé àwọn ò mọ ẹ̀dùn ọkàn àwọn ọmọ Nàìjíríà, àwọn ò mọ nǹkan tó ń dùn àwọn èèyàn lọ́kàn. Ṣé ọ̀rọ̀ nu? Ẹ dákun, ọ̀ṣọ́rọ̀ nu ń gbòòrò ẹnu ṣá. Tẹ́ ẹ bá dé gbòòrò báyìí, gbogbo àwọn èèyàn tó ń gbìyànjú àti ṣèfẹ̀hónúhàn, kálukú tí ń tọwọ́ ẹ̀mọ ẹ̀bọ́sọ́ o. Torí ìjọba ò bẹ́nikẹ́ni rẹ́rìn-ín. Ọ̀gá púpọ̀ o, ọ̀gá púpọ̀ o, ọ̀gá púpọ̀. Ọ̀gọ́lọ́hún ó ṣàánú fún wa ni. Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó dákun bá wa wá nǹkan ṣe sí i. Àbẹ̀ ọ́ pé dandan ni kó o wá ṣèjọba lé wa lórí, mọ́ báyé wa jẹ́. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ò rọrùn mọ́. Èyí náà ẹ̀wò lẹ́nu ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn láàrin ọjọ́ mélòó, ẹ̀wọ̀n dúró èèyàn tó ti kú, ẹ̀wòrú orientation táwọn ọlọ́pàá ń fúnra wọn, ẹ̀wòrú ìwà tí CP ọlọ́pàá ń hù, abálájọ tá láì ṣe fi pọ̀ lẹ́wọ̀n. Ṣẹ́ni tí ò létí gbóhùngbárò yẹn tí ò ṣetán àti gbọ́ ni wọ́n máa láìṣẹ̀ déwájú ẹ̀ ni ó gbọ́ràn sá láìṣẹ̀ lẹ́nu. Nǹkan ti wọ́ gan lórílẹ̀‐èdè yìí o, nǹkan ti wọ́ ó wọ́ lójú méjèèjì, kò gbà bó ṣe yẹ kó gbà tààrà. Eléyìí tó wá bà nínú jẹ́ lọ́jọ́ tòní, àwọn ológun wa ń kọjá lọ, àwọn tó ń ṣèfẹ̀hónúhàn wá bẹ̀rẹ̀ nípínlẹ̀ Kaduna wọ́n ṣe bẹ́ẹ̀, Kánò wọ́n ṣe bẹ́ẹ̀, ìpínlẹ̀ Èkó wọ́n ṣe bẹ́ẹ̀, àwọn apá abìkan ń bàdàn, àwọn èèyàn ń lọ ń bá àwọn ológun gbé, ológun ẹ dákun ẹ wá gbàjọba lọ́wọ́ Tinubu, ó ti sú wa. Wọ́n ní káwọn ológun gbàjọba mọ́ Tinubu lọ́wọ́ pé àwọn ò fẹ́ jọba Tinubu mọ́. Ohun tó bá fi lè mú kéèyàn mọ gbọ́dọ̀ bí ayé ìgbà SARS náà ni táwọn èèyàn ń gbàdúrà pé káwọn ti ẹ̀ bọ́ sọ́wọ́ adigunjalè, ó tẹ́ àwọn lọ́rùn ju káwọn bọ́ sọ́wọ́ SARS lọ. Kẹ́lẹ́ mọ̀ pé àwọn tá a tún gbójúlé tí wọ́n tún burú ó jẹ́ ìpè àlìjọ̀nú lọ. Àbí ìgbà táwa ta jẹ́ aráàlú táwa lè protest, táwa lè béèrè fẹ́tọ̀ wa mú báyìí, kí ló tún wá kù? Kí ló kù? Àtijọ́ tó ti bẹ̀rẹ̀ kíní yìí, gbogbo àwọn ìtànjẹ promises àǹfì tí ìjọba yìí ń promise wa, èwo la ti rójútu ẹ̀ báyìí? Èwo la ti rójútu ẹ̀? Èwo ló ti ìyànjú? Àwọn ọlọ́pàá wọ́n bẹ̀rẹ̀ sí kó àwọn èèyàn wọn yin tajútajú mú wọn tó ìdórí àwọn òròyìn. Ẹ̀tọ́ àwọn tẹ̀lójúmọ́lẹ̀ yìí kí lẹ fẹ́ fi ṣe? CP Àbújá ẹgbọ́rọ̀ tó sọ, ó lè bá sọ fún journalist 1 million kò kàn òun torí mọ̀ pé lófin ká ní pófin wà lórílẹ̀‐èdè Nàìjíríà ni tó sì ń ṣiṣẹ́, kò ní sọrú ẹ̀ kí iṣẹ́ má bọ́ lọ́wọ́ ẹ̀. Abálájọ bóyá òun náà ṣàfẹ́ sọ pé òun ló ní kó mọ ìbọn sáwọn journalist kó mọ yin tí á tajútajú sí wọn ni. Iṣẹ́ wo lẹ fẹ́ ṣe láìsí oníròyìn, láìsí àwọn tí ó gbéṣẹ́ yín sórí afẹ́fẹ́ tẹ́ gbòríyìn?
ṣùgbọ́n wọ́n ní ìgbà tí ọ̀rọ̀ bá yé èèyàn nǹkan tó wà lọ́wọ́ èèyàn tó tọ̀hún ò bá mọ nǹkan tó wà lọ́wọ́ òun ẹ mọ̀ pé ó tọ̀hún yóò sì lò àbí ó ga ó ní agbára púpọ̀ ó ní agbára púpọ̀ ìròyìn kan tó ń jáde tó tẹ̀lé lọ́wọ́ ní jàjújàjú báyìí ń bí àwọn ẹgbẹ́ òṣèlú People's Democratic Party wọ́n ti ń fapá jáde báyìí wọ́n ní tó àwọn èèyàn ń fi ẹ̀hónú hàn Tinubu fi ọwọ́ agbára gbá ìfẹ̀hónúhàn wọlẹ̀ ó gba ọ̀nà àlùmọ̀ǹkọ́rọ́ yìí ó fi ń pa àwọn èèyàn lẹ́nu mọ́ ẹni bá sọ̀rọ̀ kọ́lọ́pàá gbé wọn á ń ṣe níṣẹ́ abẹ́nú ṣérú ààrẹ yìí ló yẹ ká ní lórílẹ̀‐èdè yìí ẹni tó ń ṣe lórílẹ̀ ìgbìmọ̀ asòfin Godswill Akpabio òun ní ẹbọ́ sí títì báwo yẹn lọ kúrò ìpara yín bẹ̀ ní wá wà nù yàrá tèmi tí mò ń jẹun bó ṣe wò yín ń sùn ń wò tẹlifíṣàn ń wò yín bẹ́ẹ̀ ṣe ń ṣe bí wèrè ní títì àwọn tá a pè lórí wa nù àwọn tá a pè lórí wa nù o Tinubu náà ń bẹ pẹ̀lú báwọn èèyàn ṣe ń pariwo tó ṣé Adams ò sí ọmọlẹ̀ nìkan ni ó jẹ́ èèyàn tó wá ń bi Adams ò sí are we doing it well ó sì sọ ló ti tán nù ẹ̀ bá kú sí títì ń bẹ̀ ọ̀rọ̀ yìí àfàìmọ̀ kó mọ̀ lẹ́yìn o àfàìmọ̀ kó mọ̀ lẹ́yìn o kọlọ́hún ṣàánú fún wa o kọlọ́hún ṣàánú fún wa o torí ẹ bá rò pé bóyá ọwọ́ yìí nìkan lágbára wà tó bá padà gbẹ̀yìn yọ ẹ ní láìkí rẹ̀ mọ́ o ẹ tètè wá ọ̀nà àbáyọ sí gbogbo eléyìí tá à ń kojú lọ́wọ́ yìí kò tẹ́ wa lọ́rùn ebi ń pa aráàlú ìyà ń jẹ aráàlú yóò lẹ́yìn o ọ̀rọ̀ yóò lẹ́yìn o kò fẹ́ sí bí ẹyẹ èèyàn dáadáa wọ́n ṣùgbọ́n yóò lẹ́yìn ẹ jẹ́ àfọkọlọ́ṣe o ẹ jẹ́ àfọkọlọ́ṣe kọ́lọ́hún bá mi kó ṣàánú fún wa tó lórí ètò yìí ètò wa ọ̀rọ̀ tó ń lọ special fún ti àkókò tá a wà yìí ibi tí a gé ń péré ti mọ̀nà fún ti àkókò tá a wà yìí ó ní ọ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá fìfẹ́ jẹ́ náà ẹ kú àìbínú ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà ni bí gbogbo ẹ̀ bá ṣe tún lọ àmọ́ àfi tó yín létí ìgbà tó bá di aago 2 ẹ pàdé wa lórí ìròyìn ní ṣókí tẹ́tùmọ̀ bí nǹkan bá ṣe ń lọ táàmù wá sí etí ìgbọ́ yín adúpẹ́ pé ẹ̀ ń gbọ́ wa gbogbo wa adúpẹ́ pé ẹ̀ ń wò wá adúpẹ́ pé ẹ̀ wà pẹ̀lú wa ẹ comment ẹ share ẹ jẹ́ kí ó dé ọ̀dọ̀ gbogbo àwọn èèyàn tó yẹ kó dé wọ́n yẹn tẹ̀ wá ní àwọn informations kan tẹ́fẹ́ fún wa ẹ kọ sí comment section gbogbo ẹ̀ náà ní ààrẹ tá a sì gbé ìgbésẹ̀ lórí ẹ̀ ní kánmọ́ kóbó ẹ wo Ọpẹ́yẹmí Oyinwọlá ọmọ wọn ń gbòòwò mọ̀rẹ́ alágbàdo òde ọmọ àtàkùtà ẹnu náà ló ń dàgbé lórí ètò lásìkò yìí pé a tún pàdé ní tó bá ti di aago 2 ní orí ìròyìn tẹ́tùmọ̀ bí gbogbo ẹ̀ ṣe tún ń lọ ẹ máa fìgbádùn sáyọ̀ a kú sí mi òpin ọ̀sẹ̀ ọpẹ́ ẹ̀ là ó ṣe ó dàbọ̀.